ẹ̀yin ọ̀rẹ́ wa mo kí wa káàbọ̀ sórí ìkànnì yìí Yoruba Gbode láti ọwọ́ Olúrẹ̀mí Ayáfọlábí níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí literature, àṣà, grammar, pẹ̀lú gbogbo fídíò sí wa wàá rí gbogbo ipa mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kí ló fẹ́ kọ́ lórí grammar wàá rí kọ́, kí ló fẹ́ mọ̀ nípa àṣà lọ yẹ̀ wọ́n wò. Ó sì ṣe literature yìí náà ni wàá kẹ́kọ̀ọ́, wàá kọ́gbọ́n, wàá rẹ́rìn-ín torí a ti ń sọ díẹ̀díẹ̀ lórí ìtàn Ìjàpá tìrókò ọkọ Yánnibó. Bẹ́ẹ̀ náà la sì kẹ́kọ̀ọ́ lórí àlọ́ àpamọ̀ tó ń ṣí ọmọdé níyè, tó ń ṣí ọmọdé ní ọgbọ́n. Lónìí lórí fídíò tòní a fẹ́ wo ẹ̀kọ́ tí Asín tó kọ́ Ìjàpá nítorí ó ṣègbè nínú ìdájọ́ tó wá ṣe, nínú pé ó wá làjà Asín àti Ọ̀kẹ́rẹ́ tó ń jà nítorí wípé Ọ̀kẹ́rẹ́ jẹ́ ọ̀rẹ́ Ìjàpá. Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ ti dùn ún, Ìjàpá ti lu òun lálùwò pẹ̀lú kùmọ̀ ọwọ́ ẹ̀ yìí. Ó yíjú padà sí Ìjàpá. Máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni Ọ̀kẹ́rẹ́ ń pariwo, Asín ń pariwo, máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Tó ń sún sẹ́yìn, tó ń sún sẹ́yìn, àfi gírì tó ta mọ́ Ìjàpá lọ́rùn, tó ta mọ́ lọ́rùn báyìí ló dẹ̀yìn mọ́ ihò imú ẹ̀. Bàbá sì mọ Asín, oríṣi eku kan ni Asín, pẹ̀lú eyín ẹ̀ sọ̀rọ̀ báyìí lẹ́yìn Asín ṣe rí, oró lẹ́yìn Asín. Eyín yìí ni Asín wá lò, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ tóun àti Ọ̀kẹ́rẹ́ fi ń jà ó kàn déyín mọ́ imú Ìjàpá. Tó déyín mọ́ imú Ìjàpá báyìí, Ìjàpá fi gbé sẹ́nu, ó pariwo tó ló bá forin sí i. Ṣé kúkú tí mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé ẹ̀bùn àdámọ́ kan tó jù lọ tó farahàn nínú ayé Ìjàpá òun ni orin kíkọ. Ó mà mú orin kọ o, bórin náà ló kọ tó fi gbágbá lórí ìyá alákàrà. Ìjàpá máa ń kọrin, ló bá kígbe bẹ́nu. Nínú ìnira yìí ló bá di Asín tòun Ọ̀kẹ́rẹ́. Àwọn ọmọdé tó ń gbàlọ́ wa máa dáhùn pé jó mi jó. Ṣé ẹ tún gbọ́ ìdáhùn wọn? Jó mi jó. Ló bá bẹ̀rẹ̀ Asín tòun Ọ̀kẹ́rẹ́, jó mi jó. Àwọn ló jọ ń jà, jó mi jó. Ìjà rèé mo wá là, jó mi. Lásín bá bù mí ní mú jẹ, jó mi jó. Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, jó mi jó. Àwo mi ń bẹ lọ́jà, jó mi jó. Nínú ìrora náà Ìjàpá tó ṣe lè kọ́ni tó yìí láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí tẹ́tí. Orin náà dẹ̀kù tó ń tẹ́tí sí. Kọ́ ti ẹ̀dẹ̀ gba Ìjàpá kúrò lọ́wọ́ Asín. Wọ́n máa gba Ìjàpá kúrò lọ́wọ́ Asín. Ó kúkú ló ń orin ẹ̀ náà tó ń tẹ́tí sí ló bá tún di Asín tòun Ọ̀kẹ́rẹ́, jó mi jó. Àwọn ló jọ ń jà, jó mi jó. Ìjà rèé mo wá là, jó mi. Lásín bá bù mí ní mú jẹ, jó mi jó. Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀, jó mi jó. Àwo mi ń bẹ lọ́jà, jó mi jó. Asín ò mà dáhùn. Nígbà tán gbọ́rin tó sú wọn gbogbo àsìkò yìí, Asín díjú ló díjú mọ́rí, ló fi gbogbo agbára ló fi bu Ìjàpá nímú jẹ yìí. Ní ọ̀la kò ju ẹnu ẹ̀ sílẹ̀ kúrò nínú imú Ìjàpá pẹ̀lú agbára ìkara pé òun ló lù lálùwò báyìí láì mọ̀dí ọ̀ràn. Òun ti fún Ọ̀kẹ́rẹ́ ní sùúrù tó, bó ṣe ń kọrin òun ò dá lóhùn, bó ṣe ń bú òun ò dá lóhùn, nítorí ọmọ òun kékeré, ọmọ ìrákòrò, ó wá lọ fara kọgbẹ́ ẹ̀. Ìwọ rẹ̀ náà dé ó béèrè ọ̀ràn, ó wá ń dákú mọ́ bó òun. Wàá kẹ́kọ̀ọ́
nígbà táwọn èèyàn fi máa wá bẹ̀rẹ̀ sí bẹ̀ Asin ò mà gbẹ́bẹ̀ o, kò gbọ́ ẹ̀bẹ̀ torí pé kò ju ẹnu ẹ̀ eyín ẹ̀ yẹn kò jùúlẹ̀ kúrò nímú ìjàpá. Kí ló wá ṣẹlẹ̀? Asin rí i pé òun máa gé mú ìjàpá jẹ o, ó gé ọrẹ já sílẹ̀, lẹ̀jẹ̀ ń ṣe jùú, lẹ̀jẹ̀ ń ṣe bàlà, ní gbogbo èèyàn ní èèmọ̀ wọ̀lú o. Asin bùjàpá nímú jẹ o, imú ìjàpá ti di kòńbó, kò sí mú mọ́, ìjàpá ò ní mú o. Ọjà bá túká, kò sẹ́ni lè tajà mọ́ lọ́jọ́ táwọn yìí. Lóníkálùkù bá gbégbá lódìlé mi ò rírú eléyìí rí, èmi ò rírú eléyìí rí, èmi ò lọ. Ìjàpá ń kérora nínú àgbàrá ẹ̀jẹ̀, Lásìn mírí jégéjégé pé mo ṣe, ó ti ṣègbè, kò ṣe ìdájọ́ lọ́nà tó dáa, eléyìí mo ṣe náà. Ẹ̀yin ọ̀rẹ́ wa, ìdí rèé tí mú ìjàpá fi rí kọ́ńbódò ní o, níjàpá fi wá dẹni tí ò ní mú. Tó bá rí tortoise tó rí ìjàpá, ò lè rí mú bẹ́ẹ̀ mọ́. Asin ló kù jẹ́ nímú, ìjà ló lọ́la, ó wá ṣègbè nínú ìlàjà rẹ̀ ni. Ìdí rèé tí mú ìjàpá tó fi rí kọ́ńbó. Ó yẹ jẹ́ ká tún jùmọ̀ kọ́ ní ẹlẹ́ẹ̀kan sí ká tó mú ẹ̀kọ́ tá a kọ́. Asin tòun ọ̀kẹ́rẹ́ jómijó, àwọn ló jọ ń jà, jómijó, jàre mo wàhálà, Lásìn bá bù mí nímú jẹ, jómijó, ẹ̀gbà mi lọ́wọ́ rẹ̀, jómijó, àwo mi ń bẹ lọ́jà, jómijó. Náà ń kọ́ ọ̀rẹ́ wa. O lè rò pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìjàpá yìí kò lè ṣẹlẹ̀ sí ọ. Má tọ́ra rẹ jẹ o. Tó bá ti ń ṣe ìdájọ́, tó ń ṣègbè, tó ń gbẹ̀bí fáláre, tó ń gbárí fẹ́lẹ́bí, n tó máa lè bu ọ náà jẹ́ mú màá wá. Kò tí ẹ̀ ní búmú rẹ nìkan jẹ, á pa gbogbo ojú rẹ jẹ, gbogbo àlà ọjọ́ iwájú rẹ pàápàá kó lè parun mọ́ ọ lọ́wọ́ lójijì. Ẹ jẹ́ ká máa kíyèsára. Ìjàpá ò kíyèsára. Ìjàpá ò béèrè ọ̀ràn kó tó dá sí i. Àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ ń bẹ̀ nìyẹn o. Ìkíyèsára ṣe pàtàkì o. Bíbèrè ọ̀ràn ká tó dá sọ́ràn ọlọ́ràn ó ṣe pàtàkì. Wádìí dáadáa, mọ òtítọ́ ọ̀rọ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́. Nígbà tó bá sì máa ṣe ìdájọ́, fi ìbẹ̀rù ṣe ìdájọ́ yìí. Má gbẹ̀bí fáláre, má gbárí fẹ́lẹ́bí. Ṣẹ̀rí àtúbọ̀tán rẹ̀ nínú ayé ìjàpá. Kí làtúbọ̀tán? Ìjàpá donímú kọ́ńbódò ní. Ìjàpá dẹni tí ò ní mú dòní. Yẹn ni pé a máa gba ire dànù lọ́wọ́ ẹni. Nígbà tá a bá ṣe bó ti tọ́, ó lè gba ire dànù, ó lè mú ní pàdánù ohun tá a lérò pa lè pàdánù. Ìjàpá ò rò lọ́jọ́ yẹn pé òun máa padà sílé láì nímú o, torí òun náà nímú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n dòní ìjàpá dẹni tí ò nímú. Yẹn ni wípé nígbà tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀ láyìíká wa, tó bá gba ire dànù, ó lè gba ire tá ò lè rí padà mọ́, tá ò lè rà padà mọ́, ó lè gbàdánù lọ́wọ́ wa. Àwọn ẹ̀kọ́ rèé tí àwọn Yorùbá máa ń fi sínú ìtàn, tó ń fi sínú àlọ́, tó fi ń kọ́ ara wọn láwùjọ, kì í ṣọmọdé nìkan. Ẹ̀kọ́ yìí wà fàgbàlagbà pẹ̀lú. Mìràwé dẹ́ẹ̀dẹ́, babalá ńlájà, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́, kó lè rí bí ti rí. Àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú ìtàn yìí, òun ni ìwọ̀n yìí, wípé ó ṣe ní láàánú pé
Ìjàpá ó kábàámọ̀ ọjọ́ ayé rẹ̀ fún àwọn nǹkan wọ̀nyí. Ìjàpá ò lè fọhùn mọ́ dáadáa o. Lónìí Ìjàpá ò lè sọ̀rọ̀ dáadáa nítorí kò ní imú mọ́. Ẹ jẹ́ ká wá rí báyìí pé ìjà àbòsí tó lọ́la òun ló fà á. Ẹ má jẹ́ ká lájà àbòsí. Ẹ jẹ́ ká ṣe bó ti ń ṣe kó lè rí ìtì bí ta fẹ́ dúró sí fún tòun náà nìyẹn. Mo pé gbà gbogbo ni máa sọ fún wa. Ọbẹ̀ oge kì í pọ̀, wọn bá ló máa rárá sí i. Èròjà adùn ó wà nínú rẹ̀. Èròjà adùn yìí òun náà ni àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú tòní. Torí náà kò gbúdọ̀ pọ̀. Ṣeun lọ́bẹ̀ oge. Kó tó tún dìgbà míì ta ó tún ríra. Òjì ò fẹ́ ra kú o.